awani odo baba baba ti won kidnap omo won mi e ba explain fun won ara le ko le gbo omo won do ko baba ya bo robe laipe lo no pa subawa bi o ti en se omo ilu yi ogo ilu na ni imo eko lo tu wa o de wa jade sele mi obirin olobirin iyawo ko ba ko iyawo present asisa ko awon wo lo pa won awon wo lo pa won fula ni atawon boro won se kidnapper na kidnapper won yo won ba be ransom and tawon ba mi la won yo ba ti down lo won pa ni eni mo ti e lo be mo mi e lo loko ko ba ti e bi owo ni awa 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 won bi owo e mi no gba nítorí náà ni bàbá wa ṣe sunday gbowó adé ẹmọ ṣe wá síbí gẹgẹ tí ẹ ṣe ń rí gbogbo tí wọn ti ṣe ní àti àárọ pàápàá jùlọ pé kí òpin kó dé bá gbogbo àwọn fúlàní àti bòròrò tó ń wá sí ilé wa tó wọn fẹ máa kó wa ní ẹrú a lè lọ sí ìlú wọn láti lọ máa ṣe bẹẹ nítorí náà ni bàbá wa ṣe sunday gbowó adé ẹmọ wọn ṣe gbéra dìde ló ń wá sí ìlú yìí iṣẹ ribiribi ni wọn ti ṣe màá fẹ́ jẹ́ kí àwọn náà kan sọ̀rọ̀ sí ohun tí ó lọ àti nǹkan tójú wọn ti rí láti ìgbà tó ti dé sí ilẹ̀. So látàárọ̀ ta lẹ ti dé a rí pé ọlọ́run ti ń fún wa sí àwọn fúlàní ìlú ni ti mọ̀ pé wàhálà dé kábíyèsí ni support wa pé wọn fẹ́ fúlàní àti ìlú ló ń lò wọn ó ti tó bẹ́ẹ̀ tí wọ́n sì ṣẹ̀ gbé ọmọ tòun náà lẹ̀ ni wọ́n gbé ọmọ tóun fi dandan wọ́n gbowó lọ́wọ́ ẹ̀ ajẹ́pẹ́ òun ló kù tó fẹ́ gbé báyìí so fún díẹ̀ yìí wọn fẹ́ fúlàní ìlú wọn so àwa kẹ́ni ká kàn sí bàbá wa ká kàn ẹ̀ bá wọn dárò ti ẹ̀gbọ́n wa tó kù yẹn àfi ìyàgbọ́ bàbá kí ọlọ́run ní járí rú ẹ̀ mọ́ ọlọ́run bá tó láyé tó lọ́run yóò jẹ́ kí ẹ̀yin wọn dáa ó yẹ́ wàá di kẹ́mi tí yóò gùn gbogbo nǹkan tó fi sílẹ̀ ọlọ́run níjọ́ bàjẹ́ ọlọ́run wá ṣe ní àsemọ́ bẹ́ẹ̀ àní wàhálà ogun kú òtítù nígbà yìí mọ́ gbogbo àwọn tó àwọn fúlàní tó ṣe eléyìí náà gbogbo ọmọ yorùbá ti ń bẹ lábẹ́ fúlàní tó ṣe irú eléyìí náà ọlọ́run pa àwọn tirẹ̀ tirẹ̀. Ìṣọ̀kan ọmọ Yorùbá TV. Àtúwárí pàwọn ọ̀dọ́ kan náà ń bẹ lábẹ́ wọn tọ́jọ́ ṣiṣẹ́ bíi gbogbo ẹ̀yin ọ̀dọ́ tẹjọ́ ọmọ Yorùbá tẹ́ ń bẹ pẹ̀lú Fúlàní tẹjọ́ ń sepọ̀ pé kí Fúlàní ọmọ ta tẹ́ ń ta àwọn fámílì yìí lọ́pọ̀ tẹ́ ń ta Yorùbá lọ́pọ̀ Fúlàní ẹ lọ jáwọ́ o tẹ́ ẹ bàbá jáwọ́ o ẹ gbogbo lọ ni. Gbogbo àwọn tá a bá fi tunu tinú tàbí gbó ti Yorùbá ta dẹ̀ wó pé ìyàwó gb ọlọ́run ìdíkà jàjà yìí àṣẹ àṣẹ ogun ti dé láàrin Fúlàní àti Yorùbá báyìí bẹ́ẹ̀ ni ṣùgbọ́n àmì gbogbo lọ àwọn ẹ̀gbọ́n wa náà tí wọ́n pa ọlọ́run ọba tó la yóò fi tiwọn yẹn bí yóò fi dópin tí yóò fi gbogbo àwọn àṣẹ o ṣe wa rí ni ẹ ṣe bàbá o ṣe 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 ọmọ ọmọ
Quick media Ishokan Omo Yoruba TV fe gbohun ti mo so fun Sunday Igbohun ero ra se o ero ra se o o ma da bi pe la wa fe se ni ti mo gbe ti mo fe din da mo fe din Gangan la se wa nisin eri ko pa won ara ni gangan ton jare ton tu yaya ko wa sha